Hallelujah. Ibi ti ade yen kan, at that junction, ibeyan mo ti fe ki atewo wa ko so. That is where I want us to start clapping. Let me give you an experience. In the year 1982, there was a young man. He used to join the choir. Oh, used to band. Oh, but by the grace of God, so when you he received the gift of the Holy Spirit. His father has a farm. Baba re ni oko kan, and there was a woman. Obirin kan wa who was then a witch. To ye pe aje ni obirin yi. He has killed so many brothers. O ti pa opolopo arakunrin. Remain this man. O wa ko arakunrin yi. He was named Tajudeen. Oruko arakunrin na ni Tajudeen. He became a Christian. O di onigbagbo. Filled with the Holy Spirit. Emi Olorun ko dada. And this woman used to kill these people because of the farmland. But now the time of Tajudeen now came. He now called Tajudeen one morning. Tajudeen, follow me to your father's farm. As they were going, the woman kept looking at the belly of Tajudeen. He has been looking to the stomach of so many people. He used to see everything in the stomach. But take note of that of Tajudeen. He was covered with the power of Holy Spirit. He could not see anything inside him. As they were going, the woman asked a big question. Tajudeen, hope you did not eat this morning. Only a few things. Tajudeen, I could not see everything inside you. Everything is just like a fire. By the special grace of God, our coming this year shall be a turnaround. Amen. In the mighty name of Jesus. Amen. I believe we have received joy. Because this company is so unique. This side, the other side. Even the whole Nigeria. Those that had concern concerning the unity of Christ's apostle church. They have been expecting. What you ready? The unity of Christ's apostle church. No, they have been feeling. What you know? That thing. What you know? Because of yesterday, the day before yesterday. And you are going out to demonstrate this through the power of the Holy Spirit. The Lord will go with you. Amen. Anointing shall fall upon everyone of us. Amen. We shall not remain the same. Amen. No, I didn't know Taju. Taju, this belly was not seen. Kato kuro nebi. Before we leave here. Oluwa yoko wa. Amen. Ami reye kere. Your amen is small. Molo oluwa yoko wa. Amen. Ni joka baba wa na ma. In the church which our father knew. Yes, your Lord. A
him a servant of God. Money, I want them for niya kekere jani asio ni nanno. They said they just give him a small pan of yam. There was no light inside of him, fire inside of him. Lotuja, aone subu. Ah, mi Jesu. Edu awa ko yiso. Raise up your right hand. Olorun ni waje enta duwa lati ojo bi maru seyin. Oh God, before whom we stand since 5 days ago. Are you with me? Shall we be? Hallelujah. Hallelujah. Can somebody say the name of the Lord Jesus Christ once? Shall we call it for God? Yes, we let us show. Ah. It's like we the thing is a bit sluggish. They are not supposed to get all of our throats here. And the presence of the Lord has fullness of joy. Ni wa jolo opolo po itusi le lowo ibe. Se ba yo la mo lo le. We are taking joy home. Ki soju o lo bere. That the revival will start up. E bo to lo ko pada. That the gift that has gone will come back. Bi ekeji mi ti wi. Like say. O ni awon ogun orun ka Oluwa yo tun wa le. He said the host of heaven will be loose. And they must share with us, and they begin to walk with us. And in 1 Samuel chapter 25 verse 12. New Samuel kini ori keje. Chapter 27. Esa iketa di lo verse 9. Esa o so fa wipe. He says, angel yo su kesa. The ninth month angel. Rise with us this month. Raise up your right hand. Lord, before whom I stand, lay your powerful hands upon me. We are here for you.
aṣọ lọ́wọ́ wa o. They will not ask of your suit or your garment. Oh, I mean, Jesus, we pray. Jesus says, Peteru, Peter, ma bo awon agota mi. Feed my sheep. We should go out. Can you see that? Ya lo ja ka jade lo. As a minister of God, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrìnjú Ọlọ́run. Who has been one way or the other? So ya pe ni ona kan tabi omiran. Through everything that we have been taught. Nipasẹ o gbogbo ti a ti ko wa. What we have passed through here. Ohun ti a ti la kọjá níbí. To go out in full. Ka jade lo pẹ̀lú ẹ̀kọ́ rẹ. That's if you are through the power of anointing. In my power, in my power. Amen and amen. Amen. Open your word and talk it. Raise up your hand again. Lord, only what you are that duro. Lord, before my star. Me a God on the back and arm. I will still remain the same again. I want a God and let me go. The woman fell down three times. Gbogbo ati n pa jija kadi. All those things that are waging war against you. Nipasẹ mi mimọ. By the power of Holy Ghost. Elja. You will fight. Elde Segun. Amen. Mala Amaja. Amen. Elde Segun. Amen. We should be valiant in battle. Ẹyẹ ká dúró bí ọmọ ogun lójú ìyá. Bí o dún ọwọ́ rẹ sókè náà dùn. Raise your hand up again. Mo fẹ́ gbọ́ orúkọ Jésù lẹ́nu ẹnì kan. I want to hear the name of Jesus in the mouth of somebody. Ó ti ń gbọ́ ní orúkọ Jésù. You will shout in the name of Jesus. Kò túnrọ. He's not sounding very well. Mo ní òtúnrọ. He's not going anywhere. Ó ṣe túwátúwá. He's a bit sluggish. Ọyẹ tó ń na ọwọ́ báyìí. Raise your hand again. Ẹ jẹ́ àpò orúkọ Jésù lẹ́ẹ̀kan sókè. You shout in the name of Jesus. Let's go. In the name of Jesus. Ẹyin ọmọ páwọn akíkanjú ń lọ. Don't you know that the giants are going. Ní ọdún kan sẹ́yìn. In some years past, Baba wa agba, one of our elderly fathers, he prayed and the thunder struck. O si kuro laarin wa. And he left it's our turn. Akoko wa niyi. Mo ni it's our turn. Mo ni akoko wa niyi. It's our turn. Mo ni akoko wa niyi. This is the end time. Igba ika ira wa. We need Holy Ghost. A nilo emi mimọ. E du ọwọ soke bayi. Raise up your hand again. Ọwọ́ àtọ́lú wa ṣe agbára. The hand of the Lord will get better. Ọwọ́ àtọ́lú wa lè agbéga. The hand of the Lord is exalted. Bí ọwọ́ dáadáa. Raise your hand up very well. Ẹ pọ̀ orúkọ Jésù Olúwa nígbà mẹ́ta. In the name of Jesus three times. Ẹ̀mí mímọ́. Holy Ghost. Ayé akọ́nà mi o. Feel me today. Feel the ẹlòmíràn. Ọmọ ẹni o. Ọwọ́ Jésù gbà mẹ́ta. Olúwa.
ṣùgbọ́n ó gbọ́dọ̀ wà nínú wa. That will make all different. Tí ó mú wa yàtọ̀. Anybody that is not there before. Tí tí o bá ṣe ń bẹ̀ tẹ́lẹ̀. And it is not there before. Today is your day. Èmi ni ọjọ́ rẹ̀, àmì. This year conference. Ìpàgọ́ tí ọdún yìí. Shall be a lack of anything. Amen. For every minister of God. Amen. In Christ Apostle Church. Amen. Because we have a lot of job ahead of us. A ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ níwájú wa. Ẹ kún náwó lẹ́ẹ̀kan sí. Raise your hand again. Kọjú sẹ́yìn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Face the person by your side. Ṣébi lọ wà. Asking, are you here? So ti ilọle. Hope your mind is still here. Ó yẹ kí àwọn òré ọmọ pé your minister sọ. Your wife must know you as a church man. Ó yẹ kí ọmọ wa mọ̀. Our children must know. Àwọn ọmọ wa tí ó ti pastor Onagba ni àmọ́ àmì wọ́n sọ̀rọ̀ fún létí nínú set. My children spoke to me in the set. Wọ́n ní ṣé CAC sọ máa dọ̀tun bọ́lá máa dọ̀tun. They say is CAC becoming new? I say yes, it's becoming new. I believe as we are going home. À ń lọ sílé báyìí. As we are going home. Bí a ṣe ń lọ sílé. Those are left Christ Apostle Church. Àwọn tí wọ́n fi Christ Apostle Church sílẹ̀. When they see us. Nígbà tó máa rí wa. Performing extraordinarily. Tí a ṣe iṣẹ́ tó tún yàtọ̀. In our area. Ní gbogbo ibi tí a wà. They will come. Wọ́n á padà wá. We don't need to bẹ̀. A ò nílò láti bẹ̀ wọ́n. Something will cause them to come back. Wọ́n kan wọ́n rí nínú wa tí wọ́n fi padà wá. And it will happen. Yóò sì ṣẹlẹ̀. Through you. Nípasẹ̀ wa. Through me. Nípasẹ̀ mi. Amen. Amen. Gbà mẹ́ta ló kù tá a wà ṣùgbọ́n ìgbà kejì láńlọ yìí. Gbàgbọ́dọ̀ pé gbé ọwọ́ sókè báyìí. Yéé ṣe ọ̀rẹ́ ìta lọ́pẹ́ gé. Ẹ pé olúwa Jésù olúwa nígbà mẹ́ta. Àwọn ìlú ní Jesus three times. Ọlọ́run ìwọ gbọ́ orí mi. You go and you have seen me. Ọlọ́run ìwọ gbọ́ orí mi. You go and you can see me. Ọmọ ìtọ́ mi. You know my weakness. Ọmọ àìtọ́ mi. Ọmọ àyẹ mi. You know who I am. Ọmọ ẹni tí mo jẹ́. You know my personality. Ọmọ irú ẹ̀dá tí mo jẹ́. I need you. Mo nílò rẹ. The Bible says. Bíbélì sọ pé. With God. Pẹ̀lú Olúwa. All things. Ohun gbogbo. Are possible. Ní ṣíṣe. As we are going. Bí a ṣe lọ. By the power of anointing. Nípa agbára. Minimum that has not been possible before. In the name of Jesus. By the power of anointing. In the name of Jesus. This has become possible. Amen. This has become possible. Amen. Amen and amen. Amen. You are born to the soul. Raise up your right hand. And raise up your hand again. Oluwa, Oluwa wa, Oluko re ti. How excellent is your Lord. Nebo. Glorious. Oluwa. How excellent is your name. Oluwa, Oluwa, Oluwa wa, Oluko re ti ni to. Ẹ̀ka àjọ bá bẹ̀rẹ̀ yìí. This one we will ask together. Ẹ̀ka la máa porúkọ Jésù. We will call the name of Jesus once. Ẹ má gbàgbé o, oníyẹ̀yẹ́ ń bẹ́ ń ta o. Don't forget those are ready to make guests of you are there.
wani solo n pele. They will say it go call him. Ah, baba ni lo fun enikan letter AGS. Baba say I should go and give somebody the letter of AGS. Mo se debe. When I got there, iyawo sọ fun mi wipe ngba te fun ni pastor kin le se. The wife was telling me, when you are ordained him as a pastor, what did he do? Fun DS ko pitu kankan. You gave him DS nothing. Ewo ni AGS te fun fe fun bayi. Which one is this AGS again? Ti o ba se mi mimo. If the Holy Spirit is absent. Olorun ti e ti mu AGS ti po. Mo le AGS ti po. We have a lot of AGS now. Abi kela nko se. But I know it have a lot now. But anointing will make difference. Sugar and if you are no so yet or not. I don't know if you are to her. It will show the difference. Yes, I mean, no, that it will show the difference. Hallelujah. And one Anglican in Benny Ogun State. The Anglican in Ogun State. What suffer me? We pay. They told me. And your baba na la le ma pe. Yeah, you fathers, we can always call and you. I want you ma. Because we know you. And tell me, I'm not telling you, man, how they. What if they know you and the Holy Spirit does not know you? Go there, stand very well now. Ijo la man so ko ti so ji elegbede. Sometimes in the Holy Ghost we normally talk of the kind of Bible. Ne mo se abi at mo si. Egbe se soke e te supo mo gun. You raise up your hand and step on the line. Go there, stand very well now. Raise up your right hand. Can you tell me, can we go? Let's face somebody and say, oh, God, no, baby. You must not go like that. Someone like us. You must not go like that. Oh, God, no, baby. You must not go like that. You are here for the purpose. Oh, and be free. Deep attack. And that purpose must be realized. And belong to everyone. No, see, Jeremy must be with you. No, what? Raise up your right hand. I went to a poor God, yes, all what you mean. I will see the person that will call the name of Jesus thunderously. Oh, no, me, come here, talk back and you. Maybe you have something else you believe in. But yeah, you are the best, some new people. But you that have rested on the truth. And you know, I'm speaking to you now. Blow what? Oh, that's okay. Raise up your right hand up. What transfer in a color to look at your soul? Somebody was transferred from the city to the bush. So why don't you want to know you live there? But those that came to visit him again, they said, where are you now? I don't know. He said, I'm in the rural area. They took the caterpillar and told them to go. Because they wanted to be coming. We need that thing that will draw people to us. Raise up your right hand. And if all four of our years will be given down, somebody call the Lord Jesus here. Boy, you don't you need to know you are. Nipping down, call the Lord Jesus here. Us a bit, a bit. Nipping down, yeah, call the Lord Jesus. Ah, Lepon, Oga, me, Oga, eh, you know, because I don't sell. If what you call, there are few in number. Oh, for it, oh, for me. Order. Mokbon, tell me, sir. Oh, for me. One of few, lover. One of them, for me. Hey, Jack, what do you want? It's okay. I will now raise up our right hand, everybody. With our corporate anointing. By law, I am for you, only one. Let us open our mouth. By law, and talk to God. And answer. Fill me with thy power. Hallelujah!
ọ̀rọ̀. Mo rúbọ Jésù Olúwa wá. Àmì. Ní ìṣẹ́jú ní àtọ́kù. In these few minutes. Mo bá kọ́ kọrin yìí. I want us to sing this song. Ẹ̀mí mi máa ó é. Holy Ghost. Ẹ̀mí mi máa ó wá. Holy Ghost. Mo bá rẹ̀ àwọ̀ rẹ̀. I want to feel your power. Gbàgbọ́sọ ayé mi. Tó bí ẹ̀mí náà sọ pé lọ́wọ́. Ẹjọ́ ẹ máa wò mí níbí. Look at me here always. Join me. Ẹ darapọ̀ mọ́ mi. Gbà tá a bá kọ́ nígbà mẹ́ta. After singing it the third time. Àwa akọ ìtọ́. Are you with me? There will be. Àwa fi gbà kó sọ wáyé. There will be passage for the last one. Amen. Amen. Ẹjọ́ ẹjọ́ kan àwa kọ́ wà níbí. Let our mind be here. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ìrántí wà wípé a ò ní lọ bákan náà. Amen. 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 Ẹ wá kọrin tọkàntọkàn. Let's sing this song wholeheartedly. Olúwa gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. The Lord must speak with us. A fẹ́ gbọ́n Olúwa. Want to hear his voice. Ṣe ojú rẹ dáadáa. Close your eyes very well. Yọ Ọlọ́run rẹ dáadáa. And take your hands and clap well. Ọlọ́run lẹ́nu rẹ kọ́ kọrin. If you have the mouth, then sing very well. Ẹ̀mí mi máa ó. Ẹ̀mí mi máa ó. Let us all know you.
Holy Ghost fire, fire fall on me. Ina, mi mi mo bale mi. Holy Ghost fire, Ina, mi mi mo. Fire fall on me. Ina bale mi. Itojo pratico si. Ina, mi mi mo bale mi. Holy Ghost. Ṣùgbọ́n báyìí o,
mo ti mu inira kuo mo ti mu ipo ninu wahala mo ti mu ipo ninu isoro mo ti gba isoro lowo yin mo ti joko leri idamu ko si ti enikani to le da pada emi ni oluwa emi ko yi pada ewo oke na ewo oke na ewo oke na bi o ti tobi to bi o ti tobi to bi o ti tobi to sugbe ewo mo ti fo tutu mo ti fo tutu mo ti fo tutu e gbadua e gbadua e gbadua e gbadua e gbadua e gbadua ki oke imo wu mo ki oke imo gberi mo ki oke imo gberi mo ki oke imo gberi mo emi ni oluwa emi ko yi pada eyin eniyan mi eyin eniyan mi e gbadua ija orilede ija orilede ija orilede ija lesin bese ija lesin sese e gbadua e gbadua ina ti satani nda yi ko gbodo jo ko gbodo jo ko gbodo jo ko gbodo jo emi ni oluwa emi ni oluwa emi ko yi pada e gbo mi e gbo mi e fi ara mo mi e fi ara mo mi ko si ko si ko si ko si omi to bori na ko si omi to bori na emi ni oluwa mo ti pa ina ko si le gberi mo mo ti pa ina ko si le gberi mo mo ti pa ina ko si le gberi mo emi ni oluwa e gbona si ase mi e gbona si ase mi o ti mo ti mu yin laja e mo pada sinu e mo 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 emi ni oluwa emi ko yi pada emi ko yi pada emi o so nla ki odun yi ki o to pari e gbo ohun mi eyin eniyan mi mo wa laarin yin mo wa laayin yin mo fe de yin lade mo fe de yin lade mo fe de yin ni ade adie mi mimo adie mi mo ni bili ka ko ri afia mo de wi ko ba lo ri asia ni bi kibi ti eni kokan yin ba wa ami danimo ami danimo ami danimo ami danimo aini siko ma ko bi fo ma dani wo de lo ri asia ami danimo ami danimo aini di ka ko fa ami danimo o ti wa laarin yin o ti wa laarin yin e mete ogo e mete ogo e mete ogo yin mo le mo e mete ogo yin mo le mo mo ti wo yin mo ti wo yin mo ti wo yin e si ti mo alaafia ni fo ni yi ka ko fa mo ri afia di wonder laari afia da wu lo mo ka di glory afia lu ka pa ti wonder laari afia
sí mi lọ́wọ́ rá. Lord, take it and give it back to me. Pọ́tọ́rọ̀ àṣẹ. The key of authority. Pọ́tọ́ iṣẹ́ abi tán ará mi ṣe. That is able to do the work of God. Pọ́tọ́rọ̀ mi lọ́wọ́. Lord, release her to me. Mi lọ́wọ́. Release her to me. Lord, my Jesus, Lord, my Amen. Ọwọ́ rẹ méjèèjì máa. Your two hands wey fit like this. Ojo emi ma yo Ishalas of the Holy Spirit. Let me tell me. Ojo emi mi ma wa. Let that be rain of Holy Spirit. Let it rain upon me. Let it rain. Let it rain. Let us say big amen. Lord Jesus. Amen. Ah. Lord Jesus. Amen. Ah. You can do more than that. And let's say to me, hello. In Jesus' name. Amen. I command as a minister of the gospel by the power of anointing vested on me, I command that heaven should open now. Amen. And the Holy Spirit from above. Amen. For descend upon us all. Amen. As we are going out. Amen. We shall not remain the same. Amen. In the name of Jesus. Amen. Let there be anointing. Amen. In the name of Jesus. Amen. Let there be anointing. Amen. In the name of Jesus. Amen. Fill out with the Holy Spirit. Amen. In the name of Jesus. Amen. Lord, I will lift up my hand. Holy Spirit that will cause us to make more exploits for you. This end time, I love a letter. Oh, Korika, don't my dad, I will be called. Loto, Kakadara, Kakufa, Minima, Aliba, Rama, I don't know what that I know. I don't know, you know. Raise up your two hands. Okay, hallelujah, you come. You are going to sound very big and thunderful, hallelujah. Because you are Lord singing it. Because you are going straight to the place now. And we are going to sing unto the Lord. As he calls you, a joyful song. Only are you. And the Lord has promised us. Allah is the lady for one. Through that song we are going to sing. He is going to do something special. No show I can say. Something spectacular. In the name of Jesus. My brother is here to take up that thing. But before that, we are going to raise up your hand. If you are not with your tag, put it on. I want you to the color, the color, go and put it on.
Ẹja kí gbogbo àwọn òjìjẹ dúró. Let all of us rise on our feet. A fẹ́ rí ọba àwọn ọba. We want to praise King of Kings. Ẹni tó fún wa ní ayọ̀ lọ́dún yìí. The one that give us joy this year. Ẹni tí yóò mú ká mú ìròyìn ayọ̀ lọ lé. The one that make us to take goodness home. Ẹ̀yin ẹgbẹ́ akọrin. You choristers. Mo fẹ́ kẹ́ wà pẹ̀lú mi bí. I want you to join the spirit with me here. Èmi kò lè ṣe kémi máa yin olúwa o. Mi ò mà lè ṣe kémi máa yin ọ̀la ògbó. Àlànà mi ló já sóhun lára àtìwẹ́ mi. Àlànà mi ló já sóhun lólu ìgbèjà mi. Èmi kò lè ṣe kémi máa yin olúwa o. Aleluya o, èmi kò lè ṣe èmi kò lè ṣe èmi bá yẹ olúwa o. Èmi kò lè ṣe èmi bá yẹ olúwa o. Àlànà mi ló já sóhun lára àtìwẹ́ o. Àlànà mi ló já sóhun lólu ìgbèjà mi. Èmi kò lè ṣe èmi bá yẹ olúwa o. Aleluya o. Ọwọ́ àlejò ló dùn yìí. Ìyá àtútù. Àwa kò lè ṣe káwa máa yin olúwa o. Ṣé káwa máa yin ọ̀dá òwò? Àlànà wa ló já sóhun lára àtìwẹ́ o. Àlànà wa ló já sóhun lólu ìgbèjà wa. Àwọn tó lè ṣe káwa máa yin olúwa o. Aleluya o. Àwa kò lè ṣe. Àwa kò lè ṣe káwa máa yin olúwa o. Àwa lè ṣe. Àwa kò lè ṣe káwa máa yin olúwa o. Àlànà mi ló já sóhun lólu ìgbèjà mi. Àlànà wa ló já sóhun lólu ìyàrá wa. Àwa yóò lè ṣe káwa máa yin olúwa o. Aleluya o. Yeah.
Oluwa. Oya wa je dala dala mi folo re. Oya wa je dala dala mi folo re. Oh, yeah, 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 oh, y
a ti lo lekan ya ri awon kan to joko. As we go down here, we see somebody, some people that are sitting down. One in your they okay. Said that let's concern about that place. Shubani bifi adeli. Where we are now. Afefili in yesu le furawa. We want to use that place to bless ourselves. So ba wakon, kwe ifeko. If you are concerned, you may sit down. So ba kon, kwe dije. And if you like, you may stand up. Ọjọ́ ẹ fẹ́ ní sí orin yìí tí n bá sọ pé ọjọ́ kan nílé Olúwa ẹ sọ
pe yes. Ojo kan ile Oluwa. Yes. Ninu ogba je money o. Yes. Yes we should want your meja. Yes. Oluwa gbe shushubu. Yes. Eshu ihu. Yes. Yes. Iku se yi se. Yes. Oluwa gbe shushubu. Yes. That Olu 27 years. Yes. Olorun gbe shushubu. Yes. Oluwa bori o. Oluwa bori o. Oluwa bori aye. Oluwa bori o. Oluwa bori ota. Oluwa bori o. Bori esu atawon mo gun re o. Oluwa bori o. Oluwa bori o. Oluwa bori o. Oluwa bori o. Aya ni kankan wa ko ni dibaja o. Isegun ati agbara eti Olorun tun fi fun wa bi ati lo. Ko ni gba sonu mo wa lo. Eja ma pada lo saye wa bayen. Eja saye wa bayen. Eja ga ma ni oko pe yen bi ati lo si aye wa. God bless you mightily in the name of Jesus. Adupe ni owo Olorun fun ore ofe to fun wa lati se gbogbo yo se fi fun wa lati se. Mo si gbadura awon ibokun ti o ti rigba nipa e ti o se ye Oluwa yo je ko farahan ninu aye wa. We want to go to the second part of the program. As in fair, if I was to wrap up, we'll be at in loss in one. And we need your cooperation as we are going to the second segment. Okay. Amen. Amen. Our Baba wa ni won gbe message kan ti won si fe so fun wa ni Shoki. Our father had one message and they want to release it upon us. They want to release it to us now. Praise the Lord. Hallelujah. Aku ayo, aku ajodo. Happy celebration. Eku lo ma nfa ekun Yoruba wi o. Sir? Ekun ni ma nba ku wa. At times the group come with smoke. Nigba ti a n gbadura fun emi mi won lekan. When we are praying for the Holy Spirit the last time, wa mi mi ri ran kan. I saw a vision. The canopy bi ati fe pe ati n se celebration. As we are celebrating, bi ati n sajoyo.
We are big piyawo tabi oku agba. Maybe like a funeral ceremony or marriage ceremony. Awa mu mi ri pe lori wa yi. And I was meant to see that over us. Won wa te won si wa bi gba ti won ba mu glass cup won yen. Like they take the glass cups. Gba ton ba ti set the table ton. As after they have set the table. Wa lo be. Just like that spread over all over. Ito sele ni pe. What happens that? Ori wa na wa te si bayi. They now spread it over our head. Wa je ile ile bayi. Under the ground. Oluwa kilele. And I said, Lord, what is this? Oluwa ni o fe ba wa jeun. That you want to die with us. Awon ogun oru wa nihin. The heavenly host are present here. Kilele call for. What does you want call for? Ki a prepare okan wa gan. That is, we must prepare our heart very well. Prepare okan wa gan. Let us prepare our heart very well. O ma ba di idakeji bo ti da fun Judas. You will not be opposite as of unto Judas in the other days. Loruko Jesu a oni jeun ba ogun orun ati orun jeun pelu ipalara wa o. Amen. Eke hallelujah. Hallelujah. Let us cry for Jesus. Loruko Jesu Kristi eyi ti a fe je ni asiko yi oni fa ibanije sinu aye wa. Amen. Bayi a fe lo sinu eto ti gbigbara Oluwa. That now I want to go to Holy Communion service. Asi ni awon baba wa wonyi ti won ni ki pe won lati darapo pelu awon baba wa lati sise na pelu won. Been given the chance to call our fathers, not to join our father to serve the communion. Awon baba agbadamosi Oluwa toba Oluwa lowo Adeleye Falaye Onogua Henry Olaseyide Ayode Oyedeji Adewumi Ogunide Ifeojo Adeojo Dr. Kayode Pastor Motara Pastor Adeomo Pastor Ola Ola Ade Pastor Adeyemi Adeyemo Ola Tuji from Yaba Pastor Tolobo Pastor Fadimula Pastor Folorun Sho Pastor Esho Pastor Luamide Pastor Adeshina Pastor Latif Latondo Ogunleye Ola Riwaju Ajayi Gabriel Olaoluwa Adedeji from Irifi Ibadan Ola Ojo Pastor Agene Pastor Ogunlade from Ilorin and Pastor Akipelu from Ibadan. They are going to join us to help our father to distribute the Holy Communion. Àwọn bàbá wa tí wọ́n dárúkọ yìí àní àní wọ́n darapọ̀ mọ́ bàbá wa lábòjútó àgbà láti ṣe ìpè fún ni ara Olúwa fún wa. We shall now commence by singing a bẹ̀rẹ̀ sí gbára Olúwa nígbà tí a máa kọrin. Rere wa our gospel hymn book hymn number 494 lede Yoruba and Yoruba odigbeta odimefa and 494. Ẹ̀jẹ̀ Jésù Kristì ní wẹ̀wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. The blood of Jesus washes us away from all our iniquities. Kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ wa nù? Kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Thank you.
Praise the Lord. Hallelujah. Ejekia Joko. Let us be seated. Adupe fun Olorun fun wakati. We give glory to God for this hour. Ti Olorun je ko se se fun wa. That the Lord make it possible for us. Eyin ti en play nkan be yen sora ati wo tun soro yen. Please, you that are talking and playing something there, please stop it for now. Please, everybody, be attentive. Give God 100% attention. It shall be well with you. Amen. I was in Lati and Koko Lati Bara Mwenje Christi Kiasimu. We have come to this place to take the flesh and blood of Jesus that have been prepared for us. Lati je. In order to eat. Ati lati mu. And to drink. La fe je. What do you want to eat?
afeje ara Christ ni patemi. We want to eat the flesh of Christ in spirit. Asife mu eje re ni patemi. I want to drink his blood in spirit. O si elesin ke lesin to shiru elaye. There's no any sinners. Ko se se nitori pe won ni Christ. It is not possible for them because they don't have Christ. Awon to ni Christ ni to to awon lo man je ti won si mu. It's only for those who have Christ truly that are able to partake in eating and drinking of it. There are some people in our assemblies immediately heard about the taking of the blood and flesh of Christ, they ran away. Because the worldly things have made them unworthy. The worldly things have made them unworthy. What we want to drink, eat and drink is the greatest food ever that someone can partake in it in this world. There's no food to compare with and there can never be any to compare with it. When we eat different types of food in this world, we are going to die. Whatever, however, any food we eat may be sweet or delicious, we are going to die. At the end of everything is death. But this one we are about to take is food of life. Jesus told the Jews, if you don't take of my flesh and eat of my blood, you will die in your sin. Yes, me we pay ara mi ni jije ni toto. My Jesus said that my flesh is food indeed and my blood is drink indeed. Eni to ba je to ba mu yo ye. Whosoever that eat it and drink it will shall live. Sugbon kankan ni. But there's one thing. Bi a ti mo wi pe a kin je ni bikibi bi ko se awa omo Olorun atati sodomo Olorun ni toto awa la nje ta mu ninu onje ninu onje ati ninu wine yi ti chapere je Jesus Christ. As you know that we don't just take it anywhere or take it any form, it's only those that have confessed Christ indeed that they are able to take of this wine which is the blood of Christ and the flesh which is the bread. You don't just take it in the tongue. You don't eat in the tongue and you don't eat in the sacred place of the masquerade. Don't just take it where they are worshipping Oya Oshango. No. If they try it, they will die. Because you don't have Christ. In the ministration of Apostle Paul, we heard how some people are taken of the flesh and taken of the wine unworthily. What happened to them that after partaking of it, because they took it unworthy, they are dying. And some become sick. Many things that are supposed not to happen to them are happening unto them unworthily because they took it unworthily. And Judas also partook of it and the spirit of it.